Victory at last! Congratulations to Adeleke Ademola Jackson Nuruddin as governor of Osun State. Congratulations to everybody. Congratulations Senator Ademola ọmọ Adeleke kú oríire ìgbẹ́ àtúmẹ̀kúnnù lára òkú dẹ̀ má gbàgbé àdó tó ṣe. Congratulations Senator Ademola ọmọ Adeleke kú oríire ìgbẹ́ àtúmẹ̀kúnnù lára òkú dẹ̀ má gbàgbé àdó tó ṣe. Òkìkí ànábì mo tún gbórin dé ọmọ àwọn ẹni ọlọ́ngbò báyé pátáwọ́ dókè music ambassador olórí tèmi ò ráyè ẹjọ́ ìfẹ́ ànábì ṣá ló jẹ mí lógún ìfẹ́ ìlú mi ṣá ni mo fọ́ fún ni mo fọ́ fún ìfẹ́ ìlú mi ṣá ni mo fọ́ fún kátẹ́lẹ̀ tọ́lọ́ kátẹ́lẹ̀ tánàbí kàmádéhùn ṣẹ lọ́lọ́run fẹ́. àyà ti bẹ́ẹ̀lẹ̀ ó bẹ́ẹ̀rẹ̀ kò sọ̀rọ̀ mọ́ òyìnṣẹ́ ti dé ó ti dé ọ̀yà kò sọ̀rọ̀ mọ́ òyìnṣẹ́ ti dé. ìmọ̀lẹ̀ ti tàn kókó paradà ohun abáṣe lónìí lọ́la máa wí. àdúrà ní ẹbí ran Démọ́lá lọ́wọ́ o kó ṣàṣeyọrí làwa tọrọ. Congratulations Senator Ademola ọmọ Adeleke kú oríire ìgbẹ́ àtúmẹ̀kúnnù lára òkú dẹ̀ má gbàgbé àdéhùn tó ṣe. ògbókò ni mo jẹ́ nínú olórin àṣà ń bẹ lẹ́nu mi tẹnu kọ́ rárá èdè ń bẹ lẹ́nu mi ti gbéraga kọ́. ṣé o bá gbàgbé mo jáde lọ́jọ́ sí nígbà tààrà ní ara ìlú mo kéde síta ká dìbò fún Démọ́lá. ìfẹ́ ara ìlú ló jẹ mí lógún olótìtọ́ èèyàn làwa fọ́ fún. ẹ̀yin èèyàn mi ẹ fọkàn balẹ̀ o ìrọ̀rùn ti dé lọ́sùn ó dájú. lágbára Ọlọ́run mo tún bọ̀ wá lẹ́yìn ọdún kẹrin máa fún yín lábá o Ọlọ́run ọba dẹ́mi mi sí ọmọ àwọn ẹni Ọlọ́run ò dánù dúró. Congratulations Senator Ademola ọmọ Adeleke kú oríire ìgbẹ́ àtúmẹ̀kúnnù lára òkú dẹ̀ má gbàgbé àdéhùn tó ṣe. Congratulations Senator Ademola ọmọ Adeleke kú oríire ìgbẹ́ àtúmẹ̀kúnnù lára òkú dẹ̀ má gbàgbé àdéhùn tó ṣe. Òkìkí ànábì Muhammadu Rasulullah ọmọ àwọn ẹni Ọlọ́run ọba.